de passer à matière fond et digestion fond après chaque jour. Qui va attaquer au corps, bien sûr, il y a des gens qui ont été mis à joie. Et bien qui vous pouvez vraiment faire son son, vous êtes éliminé. On a le chat, nous voir. On a le chat, nous voir. Il y a du chien, vous faire. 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 Obrigado.
money that you put. I hear about it in the school. This is what they say. What's it? I don't know what you mean. Say, I'm going to do it. Say, I'm going to do it. And you don't know what you want. I think you're going to do this. I think you're going to do this. When you are in the book, I know you are. I said, you don't know what you are. And now this is a very, this is a very long time ago. And when you saw the yellow, just make a man, I hear you. Jump up, let's go by my book. I'm going to lay around. This is the right, I see you are. When you are saying this, I'm going to. When you are saying that, I know you. And when you saw the yellow, and yet you also get the man, I hear you. Jump up, let's go by my book. I'm going to lay around. Papa, você
se cari, tu as se jion, tu as le tu as le tu, tu as le tu as tu as, tu as la position, ma passion est dans le tu, tu as l'homme ici, celui que tu as ici, à quoi tu as ici, où tu as ici, là il a ami, où tu as l'homme à chair, après quoi tu dis à chair ça, oui tu vois c'est de l'autre côté. Pouco a droga, a gente se viu, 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 a gente se
Eu não sei o que é isso.
seu. E por isso a mulher do Lala deve ser de homem e se servir. A mulher do Lala deve ser de uma frente de homem e se servir. A mulher do Lala até por lua, ou se dá uma vida de lina, ou lua não ou não vai. Bata uma lima de cabelo e dá de sonho. A gente vai levar a espada, eu vou tomar um. E se é que a pouco eu vou. A gente vai ter um pé. Israel, Olorun agbaye ni o ma pe
nítorí olúwa ti gbìn ọ bí obìnrin tí a kọ sílẹ tí a sì bà ní inú jẹ àti bí aya ìgbà ewé nígbà tí a ti kọ ọ ni ọlọrun rẹ wí ẹsẹ keje ní ìṣẹjú díẹ ni mo ti kọ ọ sílẹ ṣùgbọn ní àánú ńlá ni èmi ò kọ ọjọ ní ìbínú díẹ èmi pa ojú omi mọ kúrò lára rẹ ní ìṣẹjú kan ṣùgbọn orin àyíká tó ní èmi ò fi ṣe àánú fún ọ ni olúwa olùràpadà rẹ ní nítorí bí àwọn omi inú àmì èyí rí sí mi nítorí gẹgẹ bí mo fi kúra pé mú àbí yóò fọ ayé mọ nítorí mo ti kúra tó omi kì yóò fọ ayé mọ bẹ́ẹ̀ ni mo ti kúra pé èmi kì yóò bínú sí ọ bẹ́ẹ̀ ni èmi kì yóò fọ wí nítorí àwọn òbí ńlá yóò sí lọ a ó sì ṣe àwọn òbí kéékèèké ní ìdí ṣùgbọ́n ọrẹ mi kì yóò fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ ni èmi kì yóò sí májẹ̀mú àlàáfíà mi ní ipò ni olúwa wí yóò ṣàánú fún ọ ìwọ ẹni tí a kọ́ lójú tí a ti fi ìjì bá fi rí tí a kò sì tù nínú wò ó èmi ò fi tì náà tẹ àwọn òkúta rẹ èmi ò sì fi sáfẹ́rẹ́ sí ìgbìmọ̀ rẹ lẹ́yìnlẹ̀ èmi ò fi fífi ṣe sóńṣó ilé rẹ èmi ò sì fi òkúta dídá ṣe àṣẹ rẹ èmi ò sì fi àwọn òkúta ṣàyàn ṣe agbègbè rẹ a ó sì kọ gbogbo àwọn ọmọ rẹ láti ọ̀dọ̀ olúwa wá àlàáfíà àwọn ọmọ rẹ yóò sì pọ̀ ẹsẹ̀ kẹrìnlá nínú òdodo ni a fi ìdí rẹ múlẹ̀ ìwọ òjìnà sí ìlera ní kíkójọ wọn bu ara wọn jọ ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ ẹ̀mí àti ẹ̀mí ẹnikẹ́ni tó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nínú rẹ̀ kíyèsí èmi ni ẹni tí ó ti jẹ́ alágbàdẹ tí ó ń fẹ́ iná ẹyin tí ó sì mú ohun ẹ̀rọ jáde fún iṣẹ́ rẹ̀ èmi ni ó sì ti dá apanirun àti panirun ẹsẹ̀ tí a ó ti dànù dúró ti ṣe ẹsẹ̀ tí ó gbẹ̀yìn kò sí omi ìjà tí a ṣe sí ọ tí ó lè ṣe nǹkan àti gbogbo àwọn tí ó dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ ọ̀gá ní ẹ̀bí èyí ti ogún àwọn ìránṣẹ́ olúwa láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti wá ni olúwa wí báyìí ni a parí kíkà sí ọ̀pọ̀ kíkà náà tó lúwọ tó kù sí kíkà sí nígbà ọ̀rọ̀ fún ìgbà àti ìgbà.